bá ní ẹ̀ lójú oorun a máa fa ikú òjijì, a máa fa kí sẹ́yìn òkú lójijì torí eégún ò ní jókòó mọ́ padà wọlé padà, a máa fa kí ìràwọ̀ èèyàn tí ń bẹ lóde kọ́ wọ́ọ̀kù padà. Àwọn eégún ojú oorun ewu tó wà ń bẹ ọ̀pọ̀ èèyàn lọ́la kó òun eégún lójú, ó lè sì lè jẹ́ pé àwọn àyà mi ni wọ́n ń bẹ sí ìwọ̀n a máa rán àwọn àgbà síyàn tí wọ́n pèsè lálẹ́ ẹ̀ ń bá ní kò sí nǹkan Yorùbá ó dàbí ẹni pé lójú mi o ìlé wípé ń tanra rẹ̀ tọ́lẹ́ lómi ọ̀tara ẹ̀ ń ta àwọn èèyàn ni. Ìwọ tó bá wá rí eégún lójú oorun pé àbẹ́gún náà lójú oorun ọ̀nà yòówù tó gbà rí eégún lójú oorun tí àwọn bàbá wa máa ń ṣe ìlú yòówù tó bá wà